Will you marry me, please? Ṣé kìí ṣe pé ọmọ tó ló fẹ́fẹ́ rè? Òun ni mo sọ fún ìpín fẹ́fẹ́ láti. Mi gbọ́ náà gò. Ẹ̀ tó fẹ́fẹ́ rè? Bẹ́ẹ̀ni. Capital no. Bó ṣe wà yìí, omi ìfẹ́ ló rú lọ́kàn ẹ̀. Omi ìfẹ́ rú lọ́kàn ẹ̀ kò yé mi kí. Ẹ nà ó ti yóò fẹ́. Ìlú gbọ́. Kí ni nǹkan tó dé, kí ló wà bẹ́ẹ̀, kí ló ṣẹlẹ̀ gangan? Ọ̀gá ń bọ̀. Òun ló ń pọmọṣẹ́. Níbi àti bá padà fẹ́ra tán, báwo làárín ìrìn àti dájú ẹ̀ fi fẹ́ padà gún régé? Wo títẹ̀mí ni mo fẹ́ kó wù. Gbogbo èèyàn ló mọ̀ pé dáàdì mi Randy. Ìṣekúṣe wọn pọ̀. Gbàgbé nǹkan táwọn èèyàn máa sọ jáde. Ó dẹ̀ rò pé ọkàn dáàdì àkàndẹ̀ kúrò bẹ́ẹ̀ ṣá. Tí ọkàn wọn ò bá kú bẹ́ẹ̀ sìn, as time goes on, ọkàn wa kú bẹ́ẹ̀. Ìfà tó yẹ kó máa dúpẹ́ lọ́wọ́ orí ẹ̀ ni. Pé kí n ṣòro èmi ló bá dánrú ẹ̀ wò. Kí ló dé tẹ́ ṣe sọ pé mi ò lè fẹ́? Béèrè lọ́wọ́ ẹ̀. Àrí ìkẹ́. Ṣọgbọ́n dáàdì ni what's happening? Ń gbọ́, ó mọ̀ mí. Ó wọ̀n ń sà. Mi ìbọn náà ń ká má jẹun báyìí o. Ṣẹ́yìn mo bọ́lọ̀ ń ṣe bá yín ṣètò ẹ̀. Wọ́n rẹ̀ tó bá kù wọ nìkan tí èrò ara ẹ̀ pa. Téèyàn bá ń wo àwọn ìbejì tí Ọlọ́run fi jíǹkí ẹ̀ yìí. Kókò tí ẹ̀ fún mi permission lásán. Ìráyè ní opportunity kí n máa bá àwọn